It was a fun-filled atmosphere as Governor Iroyin Ipinle joined other distinguished guests for the leisure outing and official opening of the newly constructed park named in honor of former governor of Oyo State, the late Dr. Victor Omololu Olunloyo. The modern recreational facility, situated at the entrance of the road leading to Ladoke Akintola International Airport, is designed for public use and relaxation. Upon arrival, Governor Makinde led other dignitaries on a guided tour of the park's key features, including the museum, cafe, VIP lounge, and garden, all showcasing the rich cultural heritage of Oyo State. The visit also featured at the park cinema, where the governor and guests watched a documentary on Oyoile. The birth of the Oyo race began with a journey led by one man whose lineage traced back to the dawn of Yoruba civilization. Iroyin Ipinle. In his remarks, Governor Iroyin Makinde said that with the completion of Terminals 1 and 2 of the Iwo Road, his government has brought about a massive turnaround in the transportation sector with a well-organized system and a solid management. He added that the administration will not stop at that, as it plans to sponsor leadership of the Park Management System, PMS, and motorcycle riders to Rwanda, where they will gain further insight into how to better manage the transport system and make life more comfortable for residents of the state through their services. Now we have in Iwo Road a system that they have a manifest and you can account for all the buses that are leaving our terminals here to wherever they are going. But we're not stopping at that. Yes, Okada is everywhere. You can ban them. That's the easiest thing to do. But if they are filling a gap, what we have to do is to regulate them, ensure that we minimize accidents and also we let them earn a living. While eulogizing the late former governor, Governor Makinde said the government remained committed to its promise of digitalizing Dr. Olunloyo's library so it can serve as a resource base for members of the public as well as a tourist attraction site. The event had in attendance the Executive Assistant to the Governor on General Duties, Chief Bayo Lawal, Commissioners, Local Government Chairman, Dr. Festus Adedayo, Mr. Lasisi Lagunju, and a daughter of the late sage, Mrs. Olufunke Ni Olunloyo, Olalekan Sulaiman. BCOS News. It was a Sunday of joyful celebration and intercession as the men of Issachar Vision International, Olororo Ojo, gathered for a special Thanksgiving service. From vibrant praise to heartfelt prayers for the nation that brought expression of gratitude and hope for the nation. Our reporter, Damnola Daudu, who was present at the church, asked the details. It was a joyful and spirit-lifting atmosphere as the men of Issachar Vision, Olororo Ojo chapter, held special Thanksgiving service and prayer sessions for Nigeria. The program brought together members of the fellowship, families, church leaders, and invited guests who gathered to appreciate God for His mercy, protection, and faithfulness throughout the year, as well as prayers for Nigeria. Delivering the sermon titled Thanksgiving, Reverend Samson Ajetomobi highlighted gratitude as a divine instruction and a spiritual posture that keeps believers connected to God's purpose. He explained that Thanksgiving is more than a seasonal celebration. It is a lifestyle that opens the door to divine favor, preserves blessings, and strengthens one's relationship with God. Thanksgiving is the cure to emptiness. Anybody who chooses to be thankful will not be empty. Life has a lot of void, a lot of emptiness. People have looked for money and they got all the money they wanted. Then the question is they become dissatisfied. So what next? Some are looking for great jobs. They got the great job.
They got a big business. Everything is coming out well for them. After a while, there is that emptiness that still remains. Who knows what I'm talking about here? But when you choose to be thankful, you have found the cure to life emptiness. A major highlight of the service was the intercessory prayer session led by the chairman, Pentecostal Fellowship of Nigeria, Oyo State Chapter, Reverend Samson Ajitomobi, following the nationwide directives of the PFN, urging all assemblies to pray for the nation. He reminded the congregation that the destiny of Nigeria is tied to the prayer of the church, urging believers to remain steadfast in intercession. The church is not ready to pick up arms. Our biggest arms is prayer. And we believe as we pray, the Lord will hear us, He will intervene, and the life of every Nigerian, either Christian or Muslims or idol worshiper, will be precious. A musical team energized the auditorium with lively praise songs as worshippers thank God, celebrating God's goodness throughout the year. In his closing charge, Reverend Samson Ajitomobi advised the congregation to watch and pray, reminding them that spiritual vigilance and consistent prayer are the keys to navigating the times. Damilola Daudu, BCOS News. You can reach us on GoTV, channel 134 and channel 113 on Star Times. Now, before I go, support police in its efforts to make our society crime-free. Report suspected criminal activities to the police. That ends the Oyo State News. Good afternoon. ọdún ọdún yìí á mèrè gidi pèrègèdè la ó yẹ o. ìlú ọdún kérésìmesì tí ń dún lárọ́ ọ̀tọ̀ ìlú tó ń ṣàmì ayọ̀ tí ń bẹ lópin ọdún BCOS ilé akéde lóríta Basọ̀run ó tún gbàlejò pẹ̀lú orin ọdún kérésìmesì lóríṣiríṣi BCOS Chapel 2025 Christmas Carol ọjọ́ 11 oṣù kejìlá ọdún yìí ni o ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí àti òjíṣẹ́ Ọlọ́run alààyè léwu mọ́ bá pàdé lọ́jọ́ 11 oṣù kejìlá ọdún yìí Pastor Dr. Ọlátúndé Ọládòkun Chief Executive Officer SIP Microfinance Bank Pastor Samuel Ọlọ́wẹ̀rẹ́ CAC Òkè Agbára Aṣínílùú Ìbàdàn Bishop Demola Moradeyo Chairman Oyo State Christian Pilgrim Board Special Guest of Honor Evangelist Dr. Funmi Aragbaye Mama Sioni Mama Òyìnbó Onígèlè Gbági nílùú Ìbàdàn Chief Host Chief Mrs. Dọ̀tun Ọláìtàn BCOS Chairman Host Pastor Biola Ọláwálé President BCOS Christian Fellowship 2025 BCOS Christmas Carol BCOS Chapel ni ó ti máa wáyé o aago 4 ìrọ̀lẹ́ sí ni gbogbo ètò máa bẹ̀rẹ̀ ẹ lè pe 2025 Christmas Carol Committee Chairperson Evangelist Mary Adérìíkẹ́ Adéwálé 0802 324 4952 0802 324 4952 inú ọgbà iléeṣẹ́ wa BCOS Christian Chapel ilé akéde nílùú Ìbàdàn ní gbogbo ètò ti máa wáyé kérésìmesì dé ayọ̀báyé gbogbo wa láwọn fayọ̀ ṣọdún o. ọdún ọdún yìí á mèrè gidi pèrègèdè la ó yẹ o.
ẹ̀ka sọmọkíwá kúṣẹ́ látàárọ̀ ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mo mú wá fún yín Adébùkọ́lá Akíntadé oní orúkọ tèmi. Gómìnà ìpínlẹ̀ Ṣèyí Mákindé ti buwọ́lù sísan àjẹ́lẹ̀ owó oṣù tó kéré jù àti àwọn àjẹmọ́nú mìíràn fún òṣìṣẹ́ ọba ilé ìwòsàn ìkọ́ṣẹ́ ìṣègùn ti òyìnbó LAUTECH ní kíá láti lè ṣàmúṣẹ ìlérí tó ṣe fún wọn lẹ́nu àbẹ̀wò tó ṣe síbẹ̀. Gómìnà Mákindé ṣèlérí níbi ìfilọ́lẹ̀ àwọn ọmọ ìgbìmọ̀ olùdarí ilé ìwòsàn ìkọ́ṣẹ́ ìṣègùn tilé ẹ̀kọ́ gíga fásitì ti ìmọ̀-ẹ̀rọ Ládòkè Akíntọ́lá ètò wáyé ní yàrá ìgbìmọ̀ aláṣẹ lọ́fíìsì gómìnà ní Àgòdì ní secretariat nílùú Ìbàdàn. Akọ̀ròyìn wọn Lálẹ́kan Sulaiman bá wọn péjú síbẹ̀ ohun tó mú bọ̀ rèé ẹ bá mi ká lọ. Níbi ìfilọ́lẹ̀ àwọn ọmọ ìgbìmọ̀ olùdarí ilé ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó LAUTECH, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé rọ àwọn ọmọ ìgbìmọ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò náà láti má ṣe jánikulẹ̀ nínú ìgbẹ́kẹ̀lé kíkún tí wọ́n ní nínú wọn pé wọn yóò ṣe dáadáa. Gómìnà tún gba àwọn ọmọ ìgbìmọ̀ náà nímọ̀ràn láti dájú pé wọ́n ṣe àgbéǹde gbọ̀ngàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó ti LAUTECH ẹ̀ka ti ìlú Ọ̀yọ́ padà kó sì máa ṣiṣẹ́ láàrin oṣù 12 sásìkò yìí. Gómìnà fọwọ́ dánilójú sọ̀rọ̀ pé àwọn nǹkan tí àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó LAUTECH tí wọ́n ń béèrè fún àti èyí tí wọ́n sọ nípa ìyanṣẹ́lódì tí wọ́n ń gbèrò lòun yóò wá ojútùú sí. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ àwọn ọmọ ìgbìmọ̀ olùdarí náà, alága ìgbìmọ̀ náà ọ̀jọ̀gbọ́n Bánjí Oyèláràn fọwọ́sọ̀yà pé ìgbìmọ̀ náà yóò gbé àwọn ìlànà àtúntò kan kalẹ̀ fún àtisọ ilé ìwòsàn ìkọ́ṣẹ́ ìṣègùn òyìnbó LAUTECH di èyí tí yóò lè fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ti àwùjọ àgbáńlá ayé. LAUTECH legacy ni LAUTECH fún wa. Healthcare ò kì í ṣe nǹkan tó fi ń ṣeré. Nǹkan mẹ́ta ló wà láyé yìí tó jẹ́ pé ó ń dà wá láàmú nílẹ̀ Yorùbá àti all the poor countries: poverty, disease and hunger. Nǹkan mẹ́ta yẹn tá a bá lè resolve ó máa change society wa. Nàìjíríà ní everything. Kò sí nǹkan tó lọ́wọ́ fi kẹ́ wa, kò sí nǹkan tó lọ́wọ́ fi kẹ́ wa lọ́yọ̀ state. Ilẹ̀ wà, gbogbo ẹ̀ wà. Táwọn èèyàn bá lálàáfíà láti ṣiṣẹ́ ó máa ń le. Tí wọ́n bá jẹun kánú tó bá ní proper nutrition ó máa expose ẹni yẹn sí disease. So nǹkan tí ọ̀rọ̀ hospital ṣe wà very important. Àwọn ìgbìmọ̀ olùdarí náà ò ní ọ̀jọ̀gbọ́n Bánjí Oyèláràn tó ń jẹ́ alága, ọ̀gbẹ́ni Adérẹ̀mí Adédìjí ó ní akọ̀wé àti àwọn ọmọ ìgbìmọ̀ méje mìíràn. Adébùkọ́lá Akíntadé ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Nínú ìròyìn mẹ́wẹ̀ẹ́ níbàámu pẹ̀lú iṣẹ́ àkóso ìjọba gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti kéde pé àwọn òṣìṣẹ́ ọba yóò gba owó oṣù kẹtàlá tọdún 2025. Gómìnà Mákindé sọ̀rọ̀ yìí níbi ìfilọ́lẹ̀ àwọn ọmọ ìgbìmọ̀ olùdarí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn tilé ẹ̀kọ́ gíga fásitì ìmọ̀-ẹ̀rọ Ládòkè Akíntọ́lá ètò wáyé ní yàrá ìgbìmọ̀ aláṣẹ ìjọba tó mẹ́ ní secretariat Ìbàdàn. Àwọn rántí pé látìgbà gómìnà Mákindé ti dé ọ́fíìsì lọ́dún 2019 ló ti ń sanwó oṣù kẹtàlá fún àwọn òṣìṣẹ́ ọba. Ní báyìí náà, gómìnà ìpínlẹ̀ yìí onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti sọ pé ìṣàkóso ìjọba rẹ̀ yóò tẹ̀síwájú láti ṣe àtúntò ẹ̀ka ìgbòkègbodò ọkọ̀ nípìnlẹ̀ yìí lọ́nà àti fi nǹkan àjogúnbá tí yóò tọ́jọ́ sílẹ̀ lẹ́ka náà. Gómìnà sọ̀rọ̀ yìí lọ́jọ́ Àìkú níbi ìṣíde ibùdó tí àwọn èèyàn ti lè máa rẹjú tàbí sinmi lásìkò tí ọwọ́ wọn bá dilẹ̀ tí wọ́n fi sọrí gómìnà nígbà kan ní ìpínlẹ̀ yìí gómìnà Victor Ọmọlólú Olúnlọ́yọ̀ ní pápákọ̀ òfurufú Alákíá Ìbàdàn oníbùdó náà wà. Akọ̀ròyìn wọn Lálẹ́kan Sulaiman bá wọn péjú síbẹ̀ ohun tó mú bọ̀ rèé ẹ bá mi ká lọ lẹ́ẹ̀kan sí i. Ṣé ni àwọn èèyàn ń fò fáyọ̀ bí gómìnà Ṣèyí Mákindé ṣe darapọ̀ mọ́ àwọn ọ̀tọ̀kùlúùlú àti èèkàn àwùjọ fún àtìsinmi lásìkò tí ọwọ́ wọn dilẹ̀ àti ìṣíde ibùdó tuntun tí wọ́n fi sọrí gómìnà ìpínlẹ̀ yìí nígbà kan
olóyè ọ̀mọ̀wé Victor Ọmọlolú Olúnlọ́yọ̀. Ibùdó ìgbafẹ́ tòde òní náà tó wà lẹ́nu ọ̀nà àbáwọlé sí pápákọ̀ òfurufú Ládòkè Akíntọ́lá ó ní wọ́n gbé kalẹ̀ fún ìlò aráàlú láti ráàyè àti máa wá rẹjú. Gómìnà ṣe gúnlẹ̀ ló léwájú àwọn èèkàn àwùjọ lẹ́nu àbẹ̀wò yíká ibùdó yìí nínú ètò àtìríbi tí wọ́n ń ṣe nǹkan ṣẹ̀ǹbáyé lọ́jọ́ sí ilé oúnjẹ ẹ̀ka bí tí àwọn èèkàn àwùjọ ti lè dúró sí àti ọgbà èyí tí gbogbo rẹ̀ ń ṣàfihàn ẹwà àṣà àjogúnbá wa nípìnlẹ̀ Ọ̀yọ́. Lára ohun tó tún wáyé níbẹ̀ ó ní àbẹ̀wò sí ibùdó tí wọ́n ti ń ṣe àfihàn fíìmù àgbéléwò níbi tí gómìnà àtàwọn àlejò rẹ̀ ti wo àkójọpọ̀ fọ́nrán àwòrán nípa Ọ̀yọ́lé. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà Ṣèyí Mákindé ní bí ibùdókọ̀ èrò ti ìlú Ìbàdàn ìkíní àti kejì ṣe parí ní Ìwó Road ní ìṣèjọba rẹ̀ ti mú àyípadà ọ̀tun bá ẹ̀ka ìgbòkègbodò ọkọ̀ nípa àgbékalẹ̀ ibùdókọ̀ tó létò tó wòjú rí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìṣàkóso ìṣèjọba rẹ̀ kò ní tẹ́tí nídìí èròǹgbà rẹ̀ láti máa ṣe onígbọ̀wọ́ àwọn aṣáájú tí wọ́n ń ṣe ibùdókọ̀ tá a mọ̀ sí PMS àtàwọn tó ń wa alùpùpù lọ sí ilẹ̀ Rwanda níbi tí wọ́n ti ní ẹ̀kọ́ ìmọ̀ àti ìrírí tó yẹ nípa ìṣàkóso ẹ̀ka ètò ìrìnnà àti jíjẹ́ kí ìgbé ayé kó túbọ̀ dẹrùn sí i fáwọn olùgbé nípìnlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ ìṣọwọ́ ṣiṣẹ́ wọn. Nígbà tó ń fọnrere gómìnà nígbà kan rí nípìnlẹ̀ Ọ̀yọ́ ọ̀mọ̀wé Ọmọlolú Olúnlọ́yọ̀, gómìnà Mákindé ṣàlàyé pé ìṣèjọba rẹ̀ yóò ṣíkà àwọn àdéhùn rẹ̀ láti sọ ibùdó ìyáwèékàwé ọ̀mọ̀wé Olúnlọ́yọ̀ di èyí tí yóò máa lo ìmọ̀ ẹ̀rọ òde òní kó lè jẹ́ ibùdó táwọn aráàlú àti àwọn arìnrìn-àjò afẹ́ yóò máa lò sí fúnṣẹ́ ìwádìí. Lára àwọn èèkàn tó wà níkàlẹ̀ ó ní amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà fún àkànṣe iṣẹ́ gbogbo olóyè Báyọ̀ Lawal, àwọn kọmíṣánná, àwọn alága ìjọba ìbílẹ̀ ọ̀mọ̀wé Festus Adédayọ̀, ọ̀gbẹ́ni Lásìsì Lágúnjú, ọmọbìnrin àgbà ọ̀jẹ̀ tó dolóògbé náà arábìnrin Olúfúnkẹ́ ọmọ Olúnlọ́yọ̀. Adébùkọ́lá Akíntádé ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Ọjọ́ ìsinmi alárinrin àti ìṣípẹ̀ nínú àdúrà ló jẹ́ bí àwọn ọmọ iléeṣẹ́ ìránṣẹ́ Men of Issachar Vision olóròró ọjọ́ ṣe kórajọpọ̀ láti ṣe àkànṣe tìdúpẹ́ àti onírúurú orin ìyìn àkànṣe fún orílẹ̀-èdè Nàìjíríà láti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà náà kó ní ìlọsíwájú bí wọ́n ṣe ń fi. Samson Ajetomobi léwájú nítorí àṣẹ tí ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè yìí náà pa fún àwọn ẹ̀ka rẹ̀ gbogbo láti gbàdúrà fún orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló rán ìpéjọpọ̀ náà létí pé àyànmọ́ orílẹ̀‐èdè yìí sopọ̀ mọ́ àdúrà ìjọ Ọlọ́run. Ó wá rọ àwọn onígbàgbọ́ láti túbọ̀ máa ṣìpẹ̀ fún ilẹ̀ Nàìjíríà nínú àdúrà. Ní gbogbo ìjọ Pentecostal pátápátá tó wà lórílẹ̀‐èdè lónìí láti ń ké Ọlọ́run kọ́lọ́run bá wa dáwọ́ ibi dúró àti gbogbo ìṣekúpànìyàn tó ń lọ káàkiri yìí. Bá a dẹ̀ ṣe ń gbàdúrà náà la máa ṣe àkíyèsára láti rí i pé àdúgbò wa ó ní ààbò tó nípọn fún oníkálukú wa. Ikọ̀ olórin ẹ̀mí náà kán gbọ́ngbọ́n sí ètò ọ̀hún pẹ̀lú onírúurú orin ìyìn. Nínú ọ̀rọ̀ ìparí rẹ̀, ẹni ọ̀wọ̀ Samson Ajetomobi rọ ìjọ Ọlọ́run náà láti máa fojú sọ́nà kí wọ́n sì máa gbàdúrà. Ó rán wọn létí pé ìṣọ́ra nínú ẹ̀mí àti àdúrà lóòrèkóòrè jẹ́ kọ́kọ́rọ́ sí àyípadà ní gbogbo ìgbà. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Láti túbọ̀ jẹ ìgbádùn àwọn orin tó jáde nílé iṣẹ́ wa, ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ìkànnì 124 àti ẹ̀rọ StarTimes 47. Ǹjẹ́ kí n tó máa lọ, ẹ̀yin èèyàn wa ẹ mọ́ gbàgbé o, bàbá Kérésì lè akéde ó ti gún wà ó sì ń bẹ níyẹ̀wò. Ẹ kó àwọn ọmọ yín wá